Ẹ kí hallelujah. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa. Ẹ káàbọ̀ sínú ọ̀rọ̀ yìí ní òní. Ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àtọ̀run, à ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀. Ìwọ tó ń jẹ́ ọ̀rọ̀ gan wá bá wa sọ̀rọ̀. Àfi ọkàn gbogbo wa lé ọ lọ́wọ́, gba àkóso ọkàn wa. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó bọ́ sí ilẹ̀ rere nínú ọkàn wa, kó sì so èso ọgọ́rọ̀ ọ̀rún fún ìwọ Ọlọ́run. Torí tí a gbàdúrà lórúkọ sí Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ohun tí Ọlọ́run fi sí wa lọ́kàn láti bá wa sọ ní òní náà ni wípé má ṣe jẹ́ kí ó bá ọ ní pàjáwìrì. Má ṣe jẹ́ kó bá ọ ní pàjáwìrì. Ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú gbogbo àwọn ìwà àìtọ́, ó pọn dandan tó bá fẹ́ jẹ́ t'Olúwa. Tó bá fẹ́ gba Jésù Kristi sinmi ní ìkẹyìn, ó pọn dandan fún ọ láti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ ní tòótọ́. Kì í ṣe bóyá, kì í ṣe tó bá wù mí, kì í ṣe bá ṣe wù mí mo lè ṣe rárá. Ìrònúpìwàdà jẹ́ dandan fún ọ tó bá jẹ́ wípé ti Jésù Kristi ló fẹ́ jẹ́. Ẹ̀yin olùgbọ́ mi, òun rí ọ̀rọ̀ yìí lónìí, òun gbọ́ ohùn mi lónìí nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí ọ ni. Torí pé ó yàn ọ́ láti fẹ́ ọ ni, láti fẹ́ràn rẹ ni, kó má bàa ṣègbé. Bóyá o kò tiẹ̀ tí ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, bóyá o kò tiẹ̀ bá wọn lọ ilé ìjọsìn ni, bóyá o kò ń ṣe féfé lásán ni tó ò ní ìrònúpìwàdà tòótọ́. Má ṣe wo ọ̀rọ̀ yìí kò sì gbọ́n nù bẹ́ẹ̀ rárá, ṣùgbọ́n ronú jinlẹ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú wa lọ sínú ìwé ìrere ti Matthew orí ìkẹrìnlélógún ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Èyí tí ó sọ wípé gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni wíwọ́ ọmọ ènìyàn yóò sì rí. Ohun tí olùràpadà tó sọ fún mi pé kí n bá wa sọ nìyí. Ohun tí Ọlọ́run sọ fún mi pé kí n bá wa sọ nìyí. Wípé àkókò náà dé tán. Bóyá ò tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ nígbà ayé Nóà. Nígbà ayé Nóà kò sí kó tó di ìgbà yẹn, kò sí tó ń jẹ́ òjò. Ṣùgbọ́n Olúwa sọ fún Nóà pé ìwọ nìkan ni mo rí lólódodo ní ìran yìí. Mo fẹ́ kó sọ fún gbogbo àwọn ènìyàn yìí kán kóra wọn jọ. Mo fẹ́ pa ayé yìí rẹ́ torí pé ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù. Nóà sọ fún gbogbo wọn pé ẹ wá. Olúwa sọ pé òun ó fomi pa ayé rẹ́. Ẹ má bọ̀ nínú ọkọ̀. Wọn ò dá lóhùn. Ṣùgbọ́n mo bẹ̀ ọ́ ará mi nínú Olúwa, olùgbọ́ mi. Olúwa ń pè ọ́ sí ìrònúpìwàdà. Má ṣe jẹ́ kí ó bá ọ ní pàjáwìrì. Má ṣe jẹ́ kí dídé Jésù bá ọ ní pàjáwìrì. Má ṣe jẹ́ kí ó bá ọ ní pàjáwìrì. Mo gbà lórí ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ kó Olúwa kó fi fún ọ